Eke hallelujah, hallelujah. Nje o dupe lowo Olorun fun pe on ton le ti lai sawo. Oyin agbe lai sawo. Oun faso lai sawo. Akan pa ton wa ile wo san. Be ta won le se kin won le se lai se o ma sawo. Tori won sawo ni ki si ofe lodo ti won. Dupe lowo Olorun. Olorun to fun ni ofe lai gbowo. Lai gbobi. Ton le sawo o mo to san ni. Dupe lowo Olorun sare wo fejo yi. Hello, hello. Madam, I'm going to kill you. But you observe me, Chief. Kill you. You want to move to Worowo, you want to yagbe Worowo. You want to Worowo.